kú lédi àsìkò yìí gbogbo ẹ ojú tó wà kárí ayé ìròyìn gbáǹkọ gbè náà ló dé sí ojúwòran yín láti iléeṣẹ ojútólé tẹlifíṣàn orúkọ tèmi ni taofeek afọlábí oríire ti wọ̀lúdé pẹ̀lú bí the perfect living master sir guru maharaj ti sọ pé òun ti rí ojútùú sí àrùn aṣekúpani tó kárí ayé ìyẹn coronavirus bàbá yìí sọ̀rọ̀ yìí fún ojútólé lásìkò ìpàdé àwọn oníròyìn tó wáyé ó ní àìní ìmọ̀ nípa ilẹ̀ áfíríkà àti ohun tí ọlọ́run jogún fún wa ló fà á tí àìsàn náà fi wọlé tọ̀ wá nítorí pé àìsàn àjèjì tí kò yẹ kó débi rárá ni ó ní ohun tí a nílò láti ṣe báyìí láti pa àrùn kòrónà pátápátá ni pé kí a wá iṣu 17 kí a wá ìgbá epo oyin iyọ̀ kí a sì wá àwọn ọ̀dọ́mọbìnrin tàbí ọ̀dọ́kùnrin tí kò tí bàlágà 2 kí wọ́n gbé àwọn ohun èròjà yìí lọ sídìí àwọn òòṣà ilé olúkálukú lẹ́yìn ìgbà tí a bá ti gé wọn sí wẹ́rẹ́wẹ́rẹ́ tán ó ní tí a bá ti ṣèyí pé àìsàn coronavirus yóò di àfìsẹ́yìn tí eegun aláre fi aṣọ ní nàìjíríà yìí àti ní gbogbo àgbáyé nítorí pé kò sí ohun tó ń fa àìsàn yìí ju pé àwọn òòṣà wọn ń bínú lọ ẹ̀wẹ̀ ọkùnrin òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná kan lórúkọ rẹ̀ ń jẹ́ Abiodun Adeoye ti kàgbákò lọ́wọ́ àwọn èèyàn àdúgbò Ìbàrà Lábẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn lásìkò tí ọkùnrin náà ń pín ìwé tó ṣàlàyé iye owó iná táwọn èèyàn lò àwọn ará àdúgbò yìí fìbínú kọlù tó sì kù díẹ̀ kí wọ́n fọ́ lójú ara pé àwọn èèyàn kò lówó lọ́wọ́ ló ta wọ́n tí wọ́n fi kọlu òṣìṣẹ́ NEPA yìí ṣùgbọ́n 2 nínú àwọn èèyàn náà lọ́wọ́ ti tẹ̀ bákan náà ọ̀kan pàtàkì nínú àwọn mọ́níjà àwọn eléré lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni RMs Tijani tó ní iléeṣẹ́ RMs Entertainment sọ pé púpọ̀ nínú àwọn òṣèré pàápàá àwọn olórin ni kì í tọ́jú àwọn tó ń bá wọn ṣiṣẹ́ ó ní ìwà bámúbámú láyò a ò mọ̀ pé bí ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan ló pọ̀ jù nínú àwọn olórin yìí tí wọn kò sì bìkítà bóyá àwọn ọmọ ẹ̀yìn wọn náà yóò jẹun ó ní ìdá 5 nínú 100 àwọn olórin ni wọ́n nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀yìn wọn dénúdénú a kò rí jù báyìí lọ ní ti òní yòókù tún dọ̀la láṣẹ elédùmarè ǹjẹ́ tí ẹ bá ní ohun tí ẹ fẹ́ bá wa sọ ẹ pè wá sórí nọ́mbà yìí 08080597807 àwa láwọn máa wá ẹ̀yìn láwọn máa bá ká tó fi rí pàdé láyọ̀.